ẹ káàbọ̀ sí orí ìkànnì ẹ wo ẹ jẹ́ ká farabalẹ̀ ṣe rí fídíò sẹ́ẹ̀ wò lọ yìí a máa play fún yín níbi tí wọ́n ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí gbogbo bó ṣe ń lọ pátápátá ẹ ti mọ̀ wípé táwọn ò bá ti rí báyà wa kì í sọ ètí a bá sọ gan ayẹpa ti ṣe wádìí kúlẹ̀kúlẹ̀ pé ṣòtítọ́ ni ọ̀rọ̀ yìí kó tó di pé a mú wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré ìwọ tó bá ti subscribe bóyá subscribe o lè túbọ̀ máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pátápátá lágbo òṣèré ó yẹ ká sojú abẹ́. èmi ò kí ń blog Femi Adebayo very well mi ò ń blog Femi ṣé ìtàbí ẹ fẹ́ ká gbàgbé nípa ẹni ṣé ìtàn mi ò kí ń blog Femi Adebayo but Femi Adebayo nǹkan tí mo rí of recent ó ti ń trend láti àná and torí ìyàwó ẹ̀ mi ò mọ history ẹ̀ dáadáa tí n bá ti rí àwọn ọmọ tó bá jọ àwọn òbí wọn bẹ́ẹ̀ yẹn you see tó ń bá ṣe nǹkan ń gbà míì some children they look like their parents kò ń ṣe facial nìkan pẹ̀lú ìwà àti ìṣe wọn a mọ̀ pé Fẹ́mi ọmọ Adébáyọ̀ Sàlámì ni bẹ́ẹ̀ ni Adébáyọ̀ Sàlámì bàbá yẹn kò kí odú ni kò ń ṣàìmọ̀ fólóko wọ́n ti pẹ́ nínú eré orí ìtàgé wọ́n ti pẹ́ 40 years ago ni mo ti mọ bàbá yẹn wọ́n dẹ̀ ti ṣiṣẹ́ before then 40 years ago mi ò tí ì bímọ mo ti máa ń wo fíìmù wọn fíìmù tí mo wò jù bó ti ẹ̀ wo particular wọn kan báyìí tó yẹ pé Kaduna kan mo ti wò ń gbà yẹn lọ àbí Minna ìjà orogún nínú ìjà orogún yẹn kì í ṣe bẹ́ẹ̀ ni mo ti kọ́kọ́ like wọn wọ́n wà ní ìjà orogún wọ́n wà ní kọ́nàkọ́nà any film tó bá ti jáde wọ́n ti pẹ́ gan bàbá yẹn ti pẹ́ Fẹ́mi Adébáyọ̀ náà fíìmù tó kọ́kọ́ gbé tí mo ti tó play dáadáa ó wò blow òun ló dàgbà tó di ògògbó tó a ti ń bá wọn bọ̀ ti pẹ́ oríṣiríṣi fíìmù tí àwa tá bá wò tá bá sọ pé nice àti ètò lọ show ní fíìmù kìíní àti ètò jẹ́ ti àgbéléwò ṣó ti yé bẹ́yẹn ẹ lè sọ pé Adébáyọ̀ Sàlámì o wọ́n heart wọ́n dẹ̀ ti pẹ́ gan nínú àwọn old school ni wọ́n wà Fẹ́mi yẹn náà I'm very sure pé inú ẹ̀ ni wọ́n bí sí but a fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ọmọ tó jọ bàbá wọn tó jọ ìyá wọn ṣó ti yé àwọn kan wà àwọn nǹkan kan wà tẹ́ pé nature you cannot cheat nature if your father is a cheater you are going to be a cheater ọ̀rọ̀ tá a bá sọ lónìí àbú ọmọdé àdèbú àgbàlagbà in my own kingdom I am telling you authoritatively everybody matters everybody counts both old and young especially when you take your dignity and decency as a priority okay táwọn èèyàn bá mú ẹ sí olódodo ẹlẹ́ṣẹ̀ náà Ọlọ́run máa ń dáríjì o ṣùgbọ́n sọ nǹkan kan ní àjogúnbá ni so nísìnyí bóyá Adébáyọ̀ ọmọ Adébáyọ̀ mi ẹ̀ Fẹ́mi mi mọ̀ bóyá ó máa ti wọ 50 o ṣó ti fẹ́ 50 ṣá mi lè sọ mi mọ́ age but this is not even by age but ìwà burúkú tí àwọn èèyàn ò ní mọ̀ pé àwọn ń wù kò ń ṣe ọ̀rọ̀ tá fẹ́ sọ tó bá jẹ́ kó tabá bàbá Adébáyọ̀ Sàlámì kì í ṣe bàbá Adébáyọ̀ Sàlámì o ìgò oríṣiríṣi yẹn ṣáà rí bàbá Davido of recent láti wà lórí ọ̀rọ̀ bàbá Davido yẹn Davido náà ló kọwọ́ wọn èsúrú ni ó máa tọwọ́ ìyá ẹ̀ àtọwọ́ bàbá ẹ̀ àtọwọ́ ẹ̀ bí epo ni ṣé tí wọ́n sàn àgbo ẹ̀rọ̀dì o I'm not going to abuse anybody but mo fẹ́ sọ fún yín pé táwọn èèyàn bá sọ pé Fẹ́mi Adébáyọ̀ yàtọ̀ sí scandal obìnrin yìí náà àwọn scandal obìnrin kó náà máa gbóbìnrin kó máa sọ́ọ́lẹ̀ kó máa ṣe bí ẹni play lórí intelligent obìnrin kó máa use wọn ṣé ti yé bẹ́ẹ̀ yẹn kó use wọn kó máa ṣe bí ṣé Fẹ́mi also all of them majority of them ẹ má bínú o wọ́n máa ń ṣe bí gold diggers ṣé ti yé wọ́n máa ń ṣe bí they cannot marry for God's sake they cannot even marry because we are hardworking and there is nothing to show for it they have to marry you because of personality
They marry you because what they can get at that moment. They marry you also by what you can support them with. Okay? And also, gbogbo nǹkan tó bá lè support on bẹ́ẹ̀ ni mo sọ fún yín. So, nísìnyí à ń gbọ́ pé wọ́n ní Fẹ́mi Adébáyọ̀ ìyàwó ẹ̀ yẹn wọ́n ní àwọn parents ẹ̀ náà they support him to chase the woman away. They according àti ń gbọ́ ó ti pẹ́ that okay o the father o the mother o they said they support Femi to chase this girl this lady away. I don't know. Ìgbà tó ti sọ pé ti marriage àkọ́kọ́ ti fail yẹn àtìgbà yẹn ni mo ti follow marital affairs sí Femi pé ó ti fail ó dẹ̀ kódẹ̀ tó di pé ó fi yẹn fail ó ti ṣe many things náà bóbìnrin máa báwọn obìnrin sùn káàkiri tell no àmọ́ pé ó jọ bàbá tó bí ni kò ń ṣe rọ́ tó bá máa ka ìyàwó bàbá Adébáyọ̀ Sàlámì wọ́n lè ka mẹ́ta tó ìwà nísìn àbí tó náà wọ́n fẹ́ what I am sure very sure pé kì í ṣe ìyàwó mẹ́ta ni wọ́n ní ó láwọn ìyàwó míì ṣó ti yé bẹ́yẹn tó bímọ fún wọn tó máa ti lé lọ tó jẹ́ pé eventually mo ti sọ story wọn rí bọ̀ tó máa ní pé èèyàn kì í sọ story àgbàlagbà kì í ṣe èmi náà kì í ṣe ọmọdé nínú ayé ṣé wọ́n lè bí mi wọn ò lè bí mi bàbá dé sáyẹ̀nsì mi wọn ò lè bí mi no torí Fẹ́mi dára ní àkọ́bí wọn bọ̀ kì í ṣe ọjọ́ orí tó máa fi bíyàn ìlànà sọ torí pé tó bá sọ̀rọ̀ ń sìn táwọn kan bá ń sọ̀rọ̀ wọn ní ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ọ̀rọ̀ yẹn wọ́n ṣe dá sí ọ́dà tí wọn ò ní halẹ̀ mọ́ wọn o bọ̀ tó bá ti lè jọ tó bá ló sọ̀rọ̀ because the truth always comes you are talking like this ó ń bá gbàlagbà ní mi ò sọ pé orí anybody dàrú mi sọ pé orí anybody ò pé o tí máa sọ pé tọ́mọ bá sọ pé ọmọ ọjọ́ èèyàn ó jọ ni bí n ṣe wà ń sìn I can see mo lè rí ìwà bàbá mi bí mi ò tiẹ̀ bá wọn gbé tí mi ò tí ìdàgbà kó tó di pé wọ́n kú I can tell you because ó wà lára DNA nǹkan tó pè lára àwọn nǹkan tígbà tí àwọn sáyẹ́ǹsì ò tí lè gbà lára nǹkan tó máa fi ń tẹ̀sí DNA ni tó máa fi sọ pé yes ọmọ ọkọ lélẹ̀ tó bá ti jọ́ dáràn ní bàbá ẹ̀ wà á dáràn tó bá jọ pé ó máa ń ṣe nǹkan tí ò ṣe wà á ṣe it's always in the blood lára nǹkan tó máa fi ń detect DNA ni do you understand me so in tí mo sọ ni wípé Fẹ́mi Adébáyọ̀ pé wọ́n ló lé ìyàwó ẹ̀ ó ti lọ fi ṣọ́ọ̀bù ìyàwó ẹ̀ ó gba owó lóòrùn ilé yẹn ó wá ṣe kinní kan wọ́n wá lé kúrò ńbẹ̀ wọ́n gbé sójà wọ́n ní kó lọ ṣe I don't know maybe it's two of us but most of them bẹ́ẹ̀ ṣe máa rí wọn tó máa ń produce film lójoojúmọ́ fíìmù míì lè gbé wọn sókè ìmí ìdẹ́ lè jọ wọn mọ́lẹ̀ àti pé gúrùpù tó wà gan tí Fẹ́mi Adébáyọ̀ wà tó ṣiṣẹ́ fún ní 2023 tó bá fail this time around I know because gúrùpù àwọn Sàràkí ọmọ Sàràkí ni Fẹ́mi Adébáyọ̀ ọmọ Sàràkí ni tí ó bá rí pé owó tí ó bá default tí ò lè san gbogbo debt àti credit ẹ̀ tí wọ́n wá ní nǹkan tó fi dúró tó fi ṣe collateral ni wọ́n fẹ́ overthrow it's possible so to tell you at time ni pé okay most of them tó máa sọ pé they are rich and everybody want to be like them too you don't know the rich also cry a lot of rich people they go through many things a lot of rich people owó tí wọ́n sì ń defend wọ́n fi ń ṣàkóńgbà mi wọ́n yá ni owó tó fi ń ṣiṣẹ́ ìmí nínú ẹ̀ wọ́n yá ni but all of us a máa sọ pé they are rich o nítòótọ́ àwọn owó kan tí àwọn èèyàn tí ò tí lówó tí wọ́n máa need ó lè jẹ́ owó kéré but majority àwọn tá a bá rí tó big tá a máa sọ pé I want to be like this person I want to be like this person I want to be like this person majority of them ọwọ́ lọ́wọ́ ẹsẹ̀ lẹ́sẹ̀ náà ni ṣó ti yé bẹ́ẹ̀ yẹn they try and anybody tí ò bá dẹ̀ ti ẹ̀ gba lónìí rí kò tí ì ṣe business ṣó ti yé anybody tó bá ti yẹ pé on your own salary nìkan àbí owó tí ẹnìkan ló ní business ẹ̀ ò tí gbòòrò débì kan o tí tó bá ṣe to some level kó o tí ẹ̀ má béèrè credit àwọn tó ń bá ṣòwò wọ́n máa fẹ́ ọ̀fà ní credit àwọn tí ó jẹ́ pé wọ́n tún súnmọ́ ẹ àbí bank gan tó rí pé bó ṣe ń kówó tí bó ṣe ń gbowó tó ń gbowó wọlé tó ń gbé jáde fúnra wọn máa approach ẹ for you to come for the money so it's not a fault I mean it's not kò ń ṣe bad thing kéèyàn ya owó kó fi ṣòwò business gẹ̀dẹ̀rẹ̀ àbíkú ni kọ́lọ̀ má ṣe business wà owó wa ní àbíkú a lot of people tó wà lókè torí ẹ̀ nígbà táwọn tó bá ń gba salary tí wọ́n ní basic salary tó ń lọ steady tí wọ́n bá ṣì ń lọ steady tó wò yẹn tó jẹ́ pé kò tán o kò pọ̀ kò dẹ̀ tán
nígbà tí wọ́n bá sì ń ṣe gbogbo kinní yẹn, are you with me? Tó bá sì ń ṣe gbogbo kinní yẹn tí wọ́n sì ń lọ sòsé torí pé they based on salary, okay? Àwọn tó bá ṣe business ńgbà mí ó lè boom fún wọn ńgbà mí kó dẹ̀ down fún wọn kó wá rí pé ẹni yìí actually ẹ lè máa mọ̀ pé at that moment pé ẹni yẹn go through tough time, especially tí ó bá jáde wá ṣàlàyé this is what I'm going through, ṣó ti yé bẹ́ẹ̀ yẹn. But tí èèyàn bá bí ọmọ tó bá wà tó ní syndrome kan or the other kò mí pé kó fi sílẹ̀ because ní ìlú òyìnbó tá a wà ń bí ọlọ́run jọ̀ọ́ mi bẹ̀bẹ̀ fún ọmọ mi o, mi ò bẹ̀bẹ̀ fún ara mi o, because wọ́n máa ń fún yàn ní wọ́n máa ń fún parents ní headache. Me especially when you are from Africa, it's like a disgrace to you. But you do know in this country Tawayi àti other civilization country tó tún wà more civilized than Nigeria bí UK o, America o, Canada o, àwọn kan tó bá ti bí ọmọ lẹ́ṣẹ̀ máa ń rí pé tó bá bí ọmọ mẹ́ta ní ìlú òyìnbó Tawayi tí ìkọ̀kan nínú wọn ò bá ní syndrome àwọn kìíní yẹn ṣó ti yé bẹ́ẹ̀ yẹn á ní bó ṣe jẹ́ nínú system yẹn á ní bó ṣe jẹ́ because ó dàbí pé bẹ́ẹ̀ mi ṣe wò ó àwọn kan tí wọn bá ní àwọn ọmọ yẹn gan wọ́n máa lọ ń bèrè fún ni. I've seen it ní hospital tí mo ti ṣe mo pass treatment. I work in children hospital before kan tó sọ pé mo máa ń wà lórí kó tó di pé mi ò ṣiṣẹ́ ní pẹ̀lú children mọ́. I work also with adults. I work with those people with mental illness. I've worked in many departments. Ṣó ti yé bẹ́ẹ̀ yẹn ní hospital àti ní home. Do you understand? So a lot of people tó bá ti ní mo ní ẹnìkan patient kan ó tún pè mí pé kí wọ́n bá ń ṣiṣẹ́ nílé. So ìgbà tí mo dé níjọ́ tó wá hospital the first day tó wá gbọ́ mi wá hospital, this person is is a white man, the wife is a black person, is a black from Haiti, ìyàwó ẹ̀ but òun from Canada, white. So ìjọ́ tó gbọ́ mi wá sí hospital tí mo ti ṣiṣẹ́ as in bí pé wọ́n ti ó ṣàrí mi jọ ẹ̀ bí mo ṣe bọ́lẹ̀ ní mọ́tò tí mo ń bá zọ̀nù lé ló ṣàrùn ó ti approach mi níta mi tó ti ń smoke kó tó di pé mi lọ gbaṣẹ́. So luckily for me ibi tẹ́mi ti wá ṣiṣẹ́ ibi tí mo ti ṣiṣẹ́ the same floor tí mo ti ṣe ń jọ yẹn ibẹ̀ lọmọ ẹ̀ wà wọ́n admit ọmọ ẹ̀ síbẹ̀. ṣé mo bó ṣe dé hospital ń jọ yẹn ọmọ ẹ̀ ní mi ò fẹ́ sọ òyìnbó tó bá warrant kí n sọ òyìnbó máa sọ because àwọn nǹkan yìí in tí mo ń sọ because o gbúdọ̀ discuss ọdún mo ti kúrò níbi iṣẹ́ yẹn yóò ti yé mi ò dẹ̀ dárúkọ but I'm teaching people, I'm trying to educate people about this, okay? In mo kàn fẹ́ sọ ni pé ẹni yìí systematically ó sọ fún doctor ní ọjọ́ yẹn in tí ò warrant operation tó yẹ kó mọ̀ pé tó bá ti lè open ọmọ níbi ibẹ̀ yẹn o wọ́n ti disable ọmọ yẹn ibi tó ti ó request because he has 3 children. Is it 3 or 4? Ayọ̀mídé, do you remember that guy tí àwọn ọmọ ẹ̀ fine báyìí ta lọ sílé wọn tí mo lọ bá ṣe ń gbà yẹn? You remember them? How many? Ọmọ mélòó náà ni? 3. Because ẹjọ́ tó ń pè mí fún home service. Ṣé ti yé? I went there with my daughter because ó jẹ́ weekend so my daughter kò lọ school. So anyway tá a bá ń lọ nígbà míì you know a máa tó lè àpòlá rẹ̀ kúrò bẹ́ẹ̀ ká lọ sí garage bí tó ń ta mọ́tò we do things together. So this person was telling doctor àwọn doctor gan sọ pé but this person yẹn mọ̀ yóò need the operation yẹn ó fẹ́ kó ṣe operation ní ibi tí ó yẹ kó ṣe operation ó ṣàǹsọ pé kó open ọmọdé ẹ mọ̀ kó mo máa ṣeré kó kàn ní little mistake tó dẹ̀ pé wọ́n lè ṣe in another form. He want this baby to be operated so that the moment he's being operated in that place yẹn wọ́n máa place yẹn sórí treatment forever ni. Do you understand? Do you know why? tó bá ti place yẹn sórí treatment forever wọ́n ti create job opportunity fúnra wọn nìyẹn. The government will telling them now to go and look for tó bá tó tẹ̀ nǹkan somebody to be to care for that baby and it will be good for the husband. You understand me? Because the moment tó bá ti ní kó lọ wá ìwà mother the first iṣẹ́ ẹni nurse àbí caregiver tó máa kọ́kọ́ suggest is the parent, so especially tí o bá ti ní stable job àbí iṣẹ́ kan tó yẹ pé ó fẹ́ ṣe lówó gidi
So they will suggest the parent first. So only cooperated. Later, one complain. The guy was complaining seriously. Later, to worry mama. I later, meet the mother of those children. The husband will come meet. No, they're not telling me story, things that happened to them. The lady was trying to be a teacher because of one issue or the other. Want to be a police. So they are having some challenges. Being a citizen of Canada too, they have a challenge. So that's why we call this place a place of authority. Like nobody is. I don't think anybody is above the law. If they want to deal with people, even with those who are on top, they can deal with them in the system. They do with them. They deal with themselves. They respect. Because it's still sexual, but they respect law to some level. So what I'm saying is this: if any parents have such children, and that's why I used to say this. I don't want to say, although nobody can arrest me for it, nobody can sanction me for that. I used to think that maybe they deliberately they are giving those children here. When you have 3 children, this is what a lot of Nigeria, a lot of white, a lot of black, a lot of people have discussed this with me. I've come across a lot of people like that. They're having a lot of Tony syndrome, Tony a lot of, But some parents and people, they love it because they want to create job opportunity. And that's why I believe also that, are you sure they are not doing it purposely and deliberately to create job opportunity for some people? Let me cover this. They might be low. So, I also have idea. A lot of people in Nigeria too. Tony and one more. Tony gbogbo àwọn disabled deformed, Tony one changes or the other. Nigeria wọ́n máa ń kó wọn wá, mo ti mọ àwọn tó wá. Ó tiẹ̀ láwọn couple kan tó wá, àwọn méjì ní láti Ìjẹ̀bú ní láti or 2 years ago. They used to bring them because they will place them on special treatment and our parents wọ́n máa rówó and wọ́n máa create kini fún wọn. You understand me? But in Nigeria, there is no system like that. When you have any child, to back to le goje ba to le ni little issue, you are on your own in Nigeria. Number one, you'll be disgraced in your family. It's like a spell, it's like a curse. But in here in abroad, special treatment, no mama fun. I create a lot of opportunity for them. And that's why when I newly came, they were in a lot of things now. We say, just when you say you have a problem with the community, you need problem because I know I have authority in my tongue. Whatever, till you about fair to about source, my reject it. And whatever people are with me that is not actually I don't have it, I won't claim it. But a lot of people claim whatever that is not for them just because they want to have money and they want to have things easy. Because when you are having those challenges, trouble, giving you, they will free things for them. Some things they are going to one less or work from it. Because already one way you cannot do things for yourself. They have to do things for you. They care for them. Do you understand what I mean? So now, if Adebayo's son, I don't know, maybe his son or daughter, if Adebayo Salami wife happen to be one of parents to fall into that category, you don't need to, because of that, and discharge the wife. You don't need, because àwọn ọmọ yẹn gan wọ́n máa ní mọ́ọ̀kẹ́. Number one, kò sọ́mọ ẹni tó bá bí ọmọ bẹ́ẹ̀ yẹn tí ò ní máa feel concern ní Africa, ó máa feel concern because ó máa ní double attention ló máa fún first of all, apart from pé it costs you money. Ibi school tó bá gbé lọ tí àwọn èèyàn bá lò 2 years ó lè lo extra years. So Adebayo kò yẹ treat obìnrin yẹn bẹ́ẹ̀ yẹn fún ìyẹn lásán tó bá treat ẹ̀ tó bá jẹ́ ìlú ìbò ni. Àgbogbo èèyàn dẹ̀ ń bu ọmọ náà pé ẹ kò ní owó láti jọ ìyọkọ ẹ̀ lóní gbogbo nǹkan tó ní. Wọ́n ṣe sọ wọ́n ní aerosis ní gẹ́ẹ̀ o ní bèbí yẹn kó tó fẹ́ o aerosis they pay them good work money too. So if she cannot offer or she's not going to give anything, like tí o bá ní fún wọn ní
support kankan. Adebayo Salami's son, that is Femi Adebayo, will never marry her. Tí ó bá ní benefit tí Adebayo, Femi Adebayo tó máa gain, kò ní fẹ́ ọmọ náà. Do you understand? Wọ́n lè sọ pé kó ṣe tó kíákíá tí ó dúró pé iṣẹ́ yẹn á máa lọ, á máa travel, á máa lọ, kò ní lè ráyè fún ẹlẹ̀. Ó quit iṣẹ́ yẹn, ó wá ṣe kí ni, ó wá ń ta oúnjẹ. Ìyẹn mi pé nígbà tó ń ta oúnjẹ yẹn, ṣé oúnjẹ yẹn mi pé owó tó ń jẹ bank nígbà tó di 40 wọ́n ní ilé tó ń gbé, wọ́n lọ lè jáde níbẹ̀ nítorí pé wọ́n ní báǹkì fẹ́ gbà. Are you sure báǹkì fẹ́ gbà? Àbọ̀ kàn fẹ́ fi system lè jáde. Àbọ̀ kàn fẹ́ create scene yẹn. Because this Nigeria, I want to celebrate why. There is nothing they cannot do. I'm not doubting, but at the same time, anybody can do anything. Ẹlòmíì fẹ́ torí pé ó fẹ́ chase cloud lórí media. Ẹlòmíì torí pé ó fẹ́ pity. Ẹlòmíì torí pé ó fẹ́ help. Ẹlòmíì torí pé ó fẹ́ keep people. Ó ti pẹ́ tó ti wọ́n ti gbàgbé. He just want to trend again. It's possible. Do you understand? Because mi ò mọ bọ́n ṣe máa tún lọ fi shop. Wọ́n lẹ́nu yẹn ló lọ rent shop. Báwo ṣe máa lọ fi shop tó yáwó? Tán máa lé wọn kúrò ní shop, wọ́n tún lé wọn kúrò nílé. I don't think it's possible. Because nínú ilé yẹn tó bá pẹ́ inú ilé yẹn tán fi yáwó, ibẹ̀ ni shop wà. Is another thing. Shop tán ló lọ rent. Báwo ni shop tó lọ hire ń gbà yẹn? Báwo ló ṣe máa lọ fi ṣe collateral? Because the story is not clear to me. Okay? The story to me up to date kò clear sí mi dáadáa. Tó ti yé? The story kò clear sí mi. Tó bá jẹ́ tòótọ́ ni bó dẹ̀ jẹ́ irọ́. Tó bá dẹ̀ jẹ́ tòótọ́ ni tó ti kọ̀ sílẹ̀ bẹ́yẹn. Ẹ mọye ìyàwó tí Adebayo Salami bàbá yẹn, ẹ mọye ìyàwó tó ní ni. Ẹ mọye ìyàwó tí wọ́n ní. Ṣebí torí pé wọ́n dàgbà ń sìn àwọn ìyàwó wọn máa jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ pé my husband is good now. Ìgbà tó ń yàn gìbí sáré tó ń yàn gìbí Fẹ́mi yẹn, nobody can boast of him pé he is a good person. Like he is a nice person. Because kò sówó tó lè máa kó fóbìnrin gan. Ayé ìsìn la kò ti ju kálámù pé do whatever you like with your life. When you are not faithful with your wife, you are cheating, going around obìnrin mi, plenty women. Kò sówó tó lè fóbìnrin kan. Ó máa rí ẹ bí ẹni tó ń ṣe ọkọ fẹ́ láyé òun. Ó máa rí rẹ̀ bí ẹni tó ṣìyàn ni. But tó bá tó stage gan máa ní à, bí bàbá wa ṣe ń ṣe náà nìyẹn, we have to cope. Mẹ́lọ lọ́run wí àjẹjà tó ń jẹ́ Muslim, this and that, dáadáa. You don't stand me. Wọ́n kàn ṣe kí ni later. Wọ́n kàn gbà bẹ́ẹ̀ ni pé ókè o. Kí la fẹ́ ṣe? Tàbá ní ká jáde sí i, ká ṣẹ̀ wá bẹ̀rẹ̀ o. Ká tún wá lọ máa wá. Time ti lọ. Ta ló fẹ́ gbé wa nísìn? Do you understand? So, Femi Salami, téèyàn tó bá lọ fẹ́ lómi ìsìn bọ̀ táwọn ayébìdà náà máa ń gò fún kì í ṣe rọ́. Tó bá fẹ́ obìnrin àwọn celebration tó bá fẹ́ obìnrin wọn, tó bá dàrú fún ẹ lónìí, ọmọ ṣe tán mọ́ yọrùn ni. Nínú memorandum wọn, nínú kíní wọn, for better for stay ni, for worse for go, either obìnrin wọn àbí ọkùnrin wọn. Ṣó ti yé? Especially tó bá jẹ́ pé nínú relationship yẹn, they came for purpose. And if that purpose is no longer being served, wọ́n máa lọ ni. Marriage, either tó bá bí ọmọ tó wà okay, marriage is your marriage. Ó bí ọmọ tó tún wà okay, marriage is your marriage. When you have your money, things are going well at that moment, is your marriage. For better, for worse. Kò ṣe for worse for go. Now wọ́n sọ pé ìgbà tí wọ́n sọ pé ọmọ yẹn ń kọ́ ìgbìnì kan kìnì kan wọ́n wá ní bàbá yẹn wọ́n lọ́mọ yẹn sọ pé wọ́n ní oògùn ló fi fẹ́ oògùn. Ìtú oògùn bá wà nínú èèyàn, oògùn máa ń ṣiṣẹ́, oògùn ń ṣiṣẹ́. Oògùn will work for you for ní tó bá wà nínú ọlọ́tí. Oògùn dàbí ẹni tó mu ọtí yóò ní tó ti ṣáyó dáadáa. Ìgbà tó dẹ̀ ṣáyó tán wọ́n wá ló ń sọ ìsọkúsọ. Ìyí tó bá gbé sọ́kàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn òun ló bá máa sọ nígbà tó ti mu ọtí yó. Ìyí tó bá ti nínú ọtí lọ́tí máa pamọ́. When you admire somebody, ipe eléyìí ó dẹ̀ wù mí láti dó àti láti fẹ́. Tó bá ṣoògùn kékeré báyìí kó má ti ṣoògùn gan pàápàá kó kàn rí. Then it's going to be ó máa work bíi pé magic ni.
ṣó ti yé so oògùn tó bá ló ṣe oògùn yẹn kò ṣiṣẹ́ for like 3 days 4 days 1 week 1 month oògùn yẹn pẹ́ ṣó ti yé wọ́n tún lè jókòó sí wọ́n máa wò pé ó dà ipá ìsìnkì ọmọdé yìí náà ó dà pé kò work ní ìgbà tó ti fẹ́ náà kí nìkan ṣe rí báwo nìkan ṣe lọ nígbà of course nígbà tó ti dìbò fún ẹni tí àwọn gbà tí ó ń ṣe politics ní gbogbo àtó fi ń dún fún dáadáa táṣìlẹ̀ òun ò síta yẹn tó dẹ̀ ń fún owó gbà wọ́n support ẹ̀ ó support àwọn party tó wà lórí oyè ńgbà yẹn nígbà tí Fẹ́mi dún dáadáa àwọn PDP ní party ẹ̀ especially ọmọ Sàràkí ní ọmọ Ìlọrin ni so nísìnyí àwọn Sàràkí ò rí ọwọ́ mú kò dẹ̀ sí wọn for long time they been out of power do you understand so kò sí báwa yẹn lọ́wọ́ wọn opportunity yẹn is not going to be coming like the way it used to of course ó máa rí owó máa sáfẹ́rẹ́ díẹ̀ so ti understand ó máa sáfẹ́rẹ́ díẹ̀ especially nígbà tí àwọn tó ń love àti àwọn tó jẹ́ favourite ẹ̀kọ́ ló wà ní power do you understand me so nísìnyí wọ́n lè máa kà á sí ipe bóyá star ọmọ yẹn kọ́ ìgbà tí ó ti fẹ́ Fẹ́mi ò ṣe bí ti tẹ́lẹ̀ mọ́ nígbàkiri kan let me tell you ó possible but at the same time àwọn èèyàn máa ń lọ nínú tough time gbogbo marriages dẹ̀ ló ní tough time kò sí ní home kan tó jẹ́ bed of roses okay kò sí home kan tó jẹ́ bed of roses everybody has their own time period your own can be earlier some ó lè jẹ́ later but when you dodge it because of eléyìí ó dẹ̀ pé bí mo ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò rí bẹ́ẹ̀ fún mi mọ́ ní ìgbà tó bá fẹ́ yẹn tí ò bá rí bẹ́ẹ̀ fún ẹ mọ́ yẹn ìgbà tó ò tí ì máa rí ẹ̀ gangan ló yẹ kó o detect nǹkan tó bá máa good bóyá ó máa work fún àbí kò ní work fún ṣó ti yé bẹ́ẹ̀ yẹn but tí mo fẹ́ sọ lélẹ̀ Fẹ́mi Adébáyọ̀ òun àti ìyàwó ẹ̀ tí wọ́n ní wọ́n ń disgrace yìí ó ló ń disgrace ìyàwó ẹ̀ wọ́n lọ lè kú òrùlé kékeré kan fún un I am telling you àwọn èèyàn kọ́dà pé so ìwọ obìnrin ṣé olówó tiẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni women ẹ̀yin tẹ́ kò máa ń gbẹnu sọ̀rọ̀ torí pé ẹ ní opportunity láti wá sílùú òyìnbó maybe you don't have the opportunity maybe you don't have husband you don't have a relationship you don't have any man to care for you normally ṣé kí n sọ fún yín ọkùnrin kò sówó tó lè ní láyé ó yẹ kọkùnrin care fún ẹ aṣọ́bìnrin even when you are rich kí bàbá ọmọ mi rest in peace. There was a day tí mo kọ́kọ́ ṣe oúnjẹ fún ọ̀gbẹ́ni náà lọ́rùn lọ́jọ́ náà kí n má ṣe oúnjẹ fún mọ́ and because me I'm used to it ká tó rọ́kùnrin kì í ṣe tá ń bẹ̀rẹ̀ wa àwọn ló máa wá pẹ̀ wá but next thing ni pé tó bá ti wà lẹ́kọ̀ọ́ tó yọ ọmọ Èkó ni ẹ́ the next thing ní sì wá bẹ̀rẹ̀ sí ṣe oúnjẹ ni àṣà tọ́mọ Èkó nínú yẹn ọmọ Èkó á máa ṣe oúnjẹ fún obìnrin àmì ọkùnrin àti pé wọn ọbẹ ni wọn bẹ ni ọkùnrin yẹn ló wá tó sẹ bọ ní mọmọ ẹ tó bá ti tó sọmọ Èkó báyìí àṣekó mò ń sọ fún ẹ tó bá ti gbé ní Èkó ó máa bẹ̀rẹ̀ sí sóúnjẹ ni àwọn ọmọ Èkó wọn kì í fẹ́ kí ọkọ wọn ò kì í ṣe bẹ́ẹ̀ responsible dáadáa do you understand so tí mo fẹ́ fàyọ lélẹ̀ ìgbà tí èmi wá bẹ̀rẹ̀ sí sóúnjẹ nígbà yẹn bí mo ṣe ṣe torí ó ti mọ́ mi lára mo rí lágbájá a máa sóúnjẹ ni àwa la máa náwó bíi pé responsibility wa ni tabarita medo abala Jim okay abala mama ṣe as if it's my duty so I always do this but mo wá pàdé ọ̀gbẹ́rin náà mo wá ṣe oúnjẹ mo tún ti wá bí mo ṣe rí ó wọ̀ kò kí ráyè jẹun very skinny you know and it's ó yẹ kó lè jẹun so ti yé bẹ́ẹ̀ normally mo wá ní òkè jẹ́ bẹ̀rẹ̀ ní kọ́kọ́ bẹ̀rẹ̀ nípa oúnjẹ torí tó bá pàdé àwọn ọkùnrin kan Ọlọ́run má jẹ́ kí n rírú ẹ̀ mọ́ láyé mi àti kọjá stage yẹn ọmọ mi ò dẹ̀ ní pàdé ẹ̀ ló ti yé wà á kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú wọn it's okay o on his own little way is working ó dẹ̀ ṣe bank he has a lot of opportunity wà fún dáadáa àwọn èèyàn gbogbo àti mò ń sọ yìí gbogbo ilẹ̀ ẹ̀pẹ́ wọ̀nyẹn táwọn èèyàn bá ṣẹ̀ṣẹ̀ ń talẹ̀ ní owó kéékèèké ńgbà yẹn wọ́n gbé wá sí báńkì wọ́n á dẹ̀ ṣe ń gbé sí báńkì wọ́n á máa fún wọn ní tip wọ́n fún wọn tip kò dẹ̀ sí nínú òfin pé ẹ má gba ẹ̀gún jẹ o tán bá dá ìṣe lówó ẹ má gbà ó wà so owó tó máa gbà nígbà míì lọ́sẹ̀ ó ti ju sálárì wọn lọ so they are making money okay
gbà tí mo ṣàrí mo wá ní òkè jẹ́ kí normally bí ṣe máa ń ṣe nígbà tí mo ti wá gbà fún tí wọ́n ti iṣẹ́ ti wọ̀ mí lára dáadáa like àwọn ẹbí ẹ̀ wọ́n yí ọwọ́ padà tì mí yes obìnrin tó máa ń yí ọwọ́ padà tì ní mí tó bá yí ọwọ́ padà sí mi ní dáadáa ò ń gbọ́ mo easy because mind mi mo ní a lot of weak things nínú mind mi like mo ní vision gan Ọlọ́run kó má jẹ́ káyé ba vision wa jẹ́ so I have a target I have a goal ṣó ti yé báyẹn mo ní dream tí mo ní fúnra mi so people like me no difficult torí ẹlòmíì máa wí pé ó máa ń jọra ẹ lójú ó máa ń gbéraga ṣó jù báyìí lọ ṣó dà jù báyìí lọ ni ẹlòmíì gan ara ta débi pé tí n bá reject ẹ ó tiẹ̀ fine ìwọ tó fine ìwọ tó ṣe gbá ìwọ tó ṣàwo máa ti mọ para ló ta wọn kì í ṣe pé mo fi ṣakọ because of my target and goal anyway ìgbà tí mo ṣàṣọ oúnjẹ nígbà tí mo wá bẹ̀rẹ̀ bí mo ṣe máa fẹ́ ṣe wọ́n wò pé kí ni mo lè kọ́kọ́ máa ṣe ń bọ̀ bọ́ yìí a máa change bàtà change wardrobe gbogbo ẹ̀ ni mo ṣe o yes but nígbà tó wá di ní ti oúnjẹ ni mo kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú wọ́n ṣe oúnjẹ náà níjọ́ náà nígbà tó dé láti fi ṣe ó wá rí oúnjẹ yẹn pọ̀ oríṣiríṣi nǹkan wà nínú oúnjẹ yẹn n bá ní kó jẹun ó lóun ò lè jẹ oúnjẹ yẹn wípé òun o ní tẹ́rìtì tòun o pé ò lè fi obìnrin ò lè fowó ẹ̀ ṣe oúnjẹ fóun kóun jẹ o ọjọ́ tí mo ti rìn láyé mi òun ló kéré jù nínú gbogbo ọkùnrin tí mo pàdé láyé mi ní ọjọ́ orí yes ó ní territory bó ṣe lo English yẹn ni in my own territory olóbìnrin ò lè fowó ẹ̀sùn jẹ fóun kó jẹ o ó ní kí n sọ yẹn tí ọbẹ̀ yẹn ká tí mo fi ṣe kó mi ó ní bọ̀ tó ní oyè tó máa ń múlẹ̀ ọ̀ tí capacity ò lè gbé tó bá yẹ pé okay once or twice a week ló fẹ́ ṣe oúnjẹ o ó ló lè iye tí agbára ń gbé o ó ní bọ̀ kéèyàn ṣe oúnjẹ fóun kó ń jẹ láì wọlé olóhùn ò lè jẹ mo wá ní òkè mi ì lè calculate mo wá lè lò ló fẹ́ mú sílẹ̀ ó sanwó oúnjẹ yẹn ó ní I don't know maybe the money is going to be more than this only and I'm very sure it can be more than this but if I want to be giving money for you to prepare things for me kajel only this is what I can afford and he drop the money before he tastes the food that's a man and any ọkùnrin tó bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn má jẹ́ kí n tàn ẹ́ tó bá bí obìnrin náà máa ní àlùbáríkà tó bá bí ọmọbìnrin ẹ̀ kò ní ṣe àgbákò àìní owó lọ́wọ́ tó bá kù díẹ̀ kọ́mọ olóore jù kò tọ̀nù mọ́ náà máa ṣiṣẹ́ ìmọ́lẹ̀ fún ọmọ ọlọ́run ṣé rí bàbá mi àwọn èèyàn máa wo pé báwo mo ṣe ń stand láti jọ ẹ̀ I go through a lot of things especially láti ìgbà tí mo ti dé sí Canada àbí láti ìgbà tí kí tó lọ Nàìjíríà títí mo fi dé yìí I went through a lot just imagine tí bá ń give testimony yẹn it's not a testimony ìtẹ́lómi máa rí tó máa knock ẹ̀ down tó dẹ̀ ti fún mi ní ọwọ́ ní Nàìjíríà pé do you know what we are going to do to you wà á knock ẹ̀ down máa ní stroke ni mo ní kò ní jẹ́ tèmi ẹni bá dóògùn stroke àbẹ́ ẹni tó bá ń dóògùn lára mi gbogbo ohun tó fẹ́ kó ṣe ní olúwàjò ṣe ní tó bá fẹ́ kó sọmọ ní olúwàjò ṣe I turn it to prayer I know before people can be telling you that they have a plan for you a bad one not good one I came to Canada mo mọ̀ pé mi ò tí sanwó lé ṣòtìyé àní Nàìjíríà náà ṣe bọ́ ọmọ kan ló lo lé for long time yẹn tí ò sanwó náà you understand me wọ́n wá mú ẹrù mi normally tó bá fẹ́ kó tó bá ní kó kúrò lé tó wá ní kó lọ scott wọ́n tó bá tẹ̀ fẹ́ so kó ẹrù ẹ wọ́n sọ fún ẹ come and take your thing because wọ́n mọ̀ pé mọ́tò tó wà nínú ilé ó ju owó ilé yẹn lọ ẹrù tó wà nínú ilé mi furniture èlò ó ju owó yẹn lọ aṣọ a lot of valuable things they did that evil to me. mo sọ̀rọ̀ ọmọ mi ní mẹ́dà ọmọ mi ní a lot of things gbogbo mẹ́dà a lot of things wà nínú ilé tó yẹ pé document thank God for Canada tó yẹ pé you can easily get some things again on the system by calling them tó bá lè rí nọ́mbà láti pè wọ́n kó Google lórí kíní you can get something back but tó bá jẹ́ pé lórí fáìlì àti pépà tó ti send nìkan fún mi àti àwọn nǹkan tí mo kó sínú ilé a lot of things you have to get lost
ìyẹn wọ́n jí gbogbo ẹrù mi ní his mother. Ọmọ tí mo pé jáde tí mo sọ wípé ó wá tó sọ pé tó rán sí mi tó sọ fún mi wípé kó wá wo account kó wá wo ilé mi kó lè send account mi àmì address ilé mi sí orí media. People will be telling you now, build youth. I'm a youth. My daughter is a youth. I have a first one that is a youth that misbehave to me. Arúgbó misbehave, àgbà misbehave. You understand me? Ní orílẹ̀-èdè wa káàkiri all over. The old one they misbehave at times. The youths also misbehave. But this is what I'm saying. Everything. Ṣé tó bá ṣe pé okay wá tẹ̀ máa sanwó kan, you be paying some money. Nínú àwọn credit tí mo fi ra mọ́tò àtàwọn kan tí mo fi ra àwọn kankan tí mo fi ṣe owó kan tí wọ́n kó gbé yẹn. Ọmọ tí mo ń sọ yẹn tó cut the story short nípa tọmọ yẹn. Ọmọ yẹn wọnú ilé mi ìgbà tó wọnú ilé ńjọ́ yẹn. He asked me a question because I noticed that boy actually the way he was behaving, he was sent to me. And for him not to have story tí wọ́n fẹ́ kó ní the first ọjọ́ Saturday tó dé yẹn ọjọ́ Saturday yẹn ìgbà tó máa dọjọ́ Sunday mo ní okay nǹkan tá máa ṣe lónìí ni pé a máa tú gbogbo ilé mo la máa tú gbogbo ilé so we start from ibi tí mo kó àwọn bàtà sí jó a lè rí gbogbo ẹ̀ a tú gbogbo ilé àtàbẹ̀ bẹ́ẹ̀ mo ní kó kó gbogbo bàtà ó béèrè lọ́wọ́ nígbà tó wọnú ibi tí mo kó bàtà sí àwọn bàtà yẹn ó ní mọ́mì mo ní yes ó ní bàtà tẹ kó sílé yìí ó ní ṣe ń tà wọ́n ni mo nínú àwọn kan wà tí iṣó ti yé bẹ́ẹ̀ ó ní àwọn tó ń ta bàtà ní Nàìjíríà ó ní ẹlòmíì nínú wọn ò ní bàtà tẹ kó sílé yìí and that's why I'm telling you that I have a lot of shoes and my shoe ẹsẹ̀ mi kẹ̀lẹ̀rẹ̀ yàtọ̀ ẹsẹ̀ ọmọ mi díẹ̀ ẹsẹ̀ mi ju ọmọ mi lọ díẹ̀ my daughter use at times 41 or 42 it depends on the size I use 43 44 so àwọn ọkùnrin lèmi àti wọn máa jọjọ wọ size gbà mí so and tó bá dẹ̀ jẹ́ pé bóyá Italian shoes tó bá ní big sizes you know ọmọ yẹn ní bàtà tẹ́ kó sílẹ̀ yìí àwọn tó ń ta bàtà Nàìjíríà ò ní ṣé mo pé gbà tí mo lè rí lé mi process padà ní Nàìjíríà I have in the mind that okay even ilé tí mò ń gbé tí bá ti ń live luxury kìíní kan because Canada too don't like that they like people with kó lówó ara ẹ̀ kó lówó gan torí ẹ̀ làwọn celebrity ò ṣe lè gbé bí báyìí púpọ̀ you have to know yourself tó bá fẹ́ ní problem low key bọ́ kó kàn dé ẹlòmíì gan tó ti ń ṣiṣẹ́ for long time tó jẹ́ pé lówó gan ó lè jẹ́ pé èrú máa ní pálọ̀ kan ló máa wà wọn àtàwọn family nìyó but you know mo wá decorate ilé àwọn tó ń ṣiṣẹ́ gan tó ti pẹ́ ní Canada tó ń bí sí Canada gan ilé wọn míì gan kò dáa they see those things nínú camera all those things you know I show it àwọn èèyàn nígbà míì tó ń bá bẹ̀rẹ̀ sí ń bully ẹ you are nobody you just want to prove some things to them that you are somebody and it can cause you trouble because ìwọ ò tí declare ara ẹ bí ẹni tó ní ọdẹ orí tó ní mental you understand me àwọn tó ń bá ẹ fa wèrè yẹn wọ́n ti declare ara wọn nílùú tó ń wà ìpín wèrè làwọn so tó máa wo fáìlì wọn báyìí tó bá lọ fẹjọ́ wọn sùn gbà mí báyìí wọ́n mọ̀ pé àwọn wèrè máa ní chronic mental kìíní gbà mí tó lè jẹ́ pé a máa go after people you know ó ní bọ̀ tó ní bọ́n ṣe máa treat wọn the way they are going to treat those one with challenges wọ́n ti count wọn bí àwọn tó ní issue tí ìṣòro táwọn ní they are not going to treat you like that and that's why a lot of people will say that why is your own like that because mi ò sọ sílẹ̀ bẹ́ẹ̀ lórí media àti lórí ìwé mi pé mo ní ọdẹ orí mi ò dẹ̀ ní mi ò sọ pé aburú kankan ṣe mí àbọ̀mọ́ mi ní any serious mi ì dẹ̀ ní do you understand me so they will treat me like a normal human being that has his brain that you know what to do at the right time so to cut the story short ọmọ yẹn bèrè lọ́mí bàtà yẹn ó pọ̀ o ẹni tó ń ta bàtà Nàìjíríà ò ní gbogbo bàtà yẹn wọn kò lọ àwọn nǹkan kan wà nínú ilé tẹ́ pé mi tẹ̀ sí àwọn iṣẹ́ mi wà àtàwọn nǹkan mi tí mò ń tà tí mo máa fi owó mi náà credit mi tí máa kàn fi rà pé okay mo fẹ́ fi ṣòwò ni màá make little things people who knows me tó bá ti lọ wo àwọn old video mi wọ́n mọ̀ pé mo máa ń fẹ́ ta àwọn ọkàn náà ẹ máa sọ pé you are just a lazy person people just talk because wọ́n ti wò pé wọ́n lè pè é lólè wọ́n lè pè é láṣẹ́wó wọ́n ti try many things wọ́n rí pé wọ́n fail the only thing náà ni pé wọ́n kàn máa sọ pé ọ̀lẹ ni ẹ́ báwo ló ṣe máa jókòó a woman like me tí mo ti bí ọmọ tí mo ti cater fọmọ yẹn ọmọ tó ń kọ̀ sí mi lọ́wọ́ kì í ṣe daughter mi my daughter kò dẹ̀ wà never rejected my son was rejected just like bí ọmọ tí wọ́n ní ọmọ Davido yẹn bọ́n ṣe kọ ọmọ yẹn sí mi lọ́wọ́ nìyẹn but wọn ò fún lówó títí ó fi dàgbà
ṣó ti yé that my first born tó wá lò against me tí wọ́n turn story ẹ̀ wọ́n reject ẹ̀ fún mi bàbá ẹ̀ reject ẹ̀ thank God wọ́n reject ẹ̀ because tí o bá reject ẹ̀ nígbà yẹn ó possible bóyá òun ní bá fẹ́ ó dẹ̀ possible lónìí kí n má débi tí mo bá dé because ayé ẹ̀ kò ní lè dọ́gbọ́ ẹ ti understand so I give thanks to God búburú ni ọ̀tá máa rò gbà mí tán lè máa ṣe ọlọ́run á dẹ̀ tán gbogbo ẹ̀ sí rẹ̀ torí ẹ̀ ń gbà mí I don't hold on to gbogbo relationship tí n bá kúrò àbí tẹ́ni ẹ̀gbọ́n ti excuse me one way or the other tí mo wá decide láti do like this I don't struggle because I know God has a plan for me if it's not going to be good maybe my prayer is working and if it's going to be good if you go kan pàápàá ó lè padà wá ó kàn lè jẹ́ pé mo lè má fún ní time mo ṣe ṣe that's me for you I don't go after people nítorí pé you don't marry me you promise me you never fulfill your promise so far tí o bá ti affect finance mi tó o dey try láti block me àti that ma tún show power because some people are wicked to the level that àwọn ló share wọ́n dẹ̀ tó máa ṣèkà fún yẹn tó máa sọ fún yẹn pé wọ́n share ohun àwọn ló share wọ́n tó máa claim victim so if that thing yóò bá ṣẹlẹ̀ everybody will be good àlàáfíà ni so tí àwọn èèyàn bá go through when you are going through problem you are married I don't because of problem kí n tó torí ìṣòro tẹ́lẹ̀ yẹn bá ní kí n fi sílẹ̀ but a lot of men and women too they disappoint their their partner during their trouble time. ṣé àmì pé mo sọ̀rọ̀ bàbá ọmọ mi ń sìn pé ó sọ fún mi ó ní ẹ̀mí tí ìdí mọ́ mi princess ló máa ń pè mí princess I will not eat this food except I pay ìtagbára mi bá ká ní tí má dẹ̀ máa fún ìsílẹ̀ nìyẹn orí mi wú ẹ mọ̀ nǹkan bẹ́ẹ̀ orí mi wú torí pé kò ń ṣe àwọn ẹlòmíì tó máa sẹ pé ìwọ ló máa mo ti fẹ́yàn rí tó yẹ pé kì í ṣe pé mi lè wá mọ́tò bọ̀ pé tí n bá fẹ́ lọ rajà lẹ́kọ̀ọ́ tí n bá fẹ́ sáré lọ báyìí sí máa ní nígbà yẹn máa máa bẹ bọ̀bọ̀ tó ń jẹ́ prince yẹn pé prince máa fún ẹ ní báyìí báyìí máa ra nǹkan báyìí báyìí fún ẹ máa ṣe nǹkan báyìí fún ẹ ìyẹn ló máa dìde àwa ìgbà yẹn ló ṣe máa lọ bó dẹ̀ ṣe ń lọ yẹn náà ṣe ló máa wú báńtá sínú mọ́tò torí ọ̀nà contract level ni irú ẹni yẹn ó believe pé right òun ni tóbìnrin bá ṣiṣẹ́ ẹ ti understand bẹ́ẹ̀ some people tó bá ṣe nǹkan fún wọn ó mọ̀ pé kò ń ṣe right wọn but wọ́n máa claim right ní sí pé you must do this so Femi Adebayo àtàwọn obìnrin tó wà ní òyìnbó àtàwọn tó wà ní Nàìjíríà àtàwọn gbogbo èèyàn tó ń lọ́gẹ̀ pé ìyàwó ẹ̀ yẹn so ṣọ́ọ̀pù ò ní owó kankan ṣé ò ṣiṣẹ́ ṣé ọjọ́ tó ti ń so oúnjẹ yẹn tó ti ń so oúnjẹ tàṣe wọ́n ló ní ṣọ́ọ̀bù kó tó ti pé Fẹ́mi lọ bá pò fẹ́fẹ́ ṣé Fẹ́mi ò ti ń lọ máa jóúnjẹ ọ̀fẹ́ ńbẹ ṣé àwọn fámílì ò ní jóúnjẹ ọ̀fẹ́ ńbẹ ṣé kò ní ní ìgbà tó yẹ pé wọ́n máa wà tẹ́ pé oúnjẹ tó máa jẹ́ mẹ́ tó máa fi bò láṣìírí nígbà tó bá lọ lókè kò ní sí support kankan tó ti fún Fẹ́mi láti gbà yẹn àbọ̀mọ tó ló jáde látara àti blood tó jáde látara Fẹ́mi sí ara títí ẹ̀yẹn tó wá di ọmọ lónìí ṣé kò ní ọmọ yẹn ò jẹ́ ńbẹ because you just believe that kí ló dé tó máa lè wá gba lé yẹn lọ́wọ́ ẹ̀ you are not doing anything ni because tí obìnrin bá wà Nàìjíríà náà ní àjọ wa tí àwọn ní society wa Nàìjíríà especially tó bá ti jẹ́ ọ̀rọ̀ obìnrin àtọkùnrin mo máa ń notice pé wọ́n máa ń dá obìnrin lẹ́bi wọn kì í dákùnrin ọkùnrin lẹ́bi púpọ̀ because wọ́n ti believe pé eléyìí bó ṣe ti kọ̀yàwó ẹ̀ sílẹ̀ yẹn another vacance fún àwọn obìnrin tó ti ṣe orí burúkú nígboro tó ti ṣe òṣì bí ẹran níwò míì náà tó dẹ̀ jẹ́ pé orí burúkú àtòṣì náà ló ṣe lọ sí ìlú tó pé fine boy kan tó ti wà tó wà lórí policy ẹ jẹ́ ká support àwọn tó máa jámọ́lé lọ́wọ́ torí ẹ̀ tẹ bá rí ìgbà tó ń sọ̀rọ̀ àwọn bàbá Adeleke yẹn Dr. Adeleke Deji Adeleke àti ọ̀rọ̀ ọmọ tó ń sọ yẹn majority will not support that baby too because they want to support Baba Adeleke because Baba Adeleke especially when she jáde pé I'm a widower no I'm a widower my house is free these children mo ti ẹ̀ ń bọ̀ lórí yẹn my grandchildren are my kí lorúkọ ẹ̀ my roommates even Davido o slack ní ibẹ̀ yẹn o your father is expecting more kí ló dé láti bí 2, 3, 4 years now ó dẹ̀ kó slow down máa bó ṣe ń kóná mọ́ wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn máa kóná mọ́ síbẹ̀ yẹn báyìí náà ó yẹ kí wọ́n nìkan ti ní 10 kí ló àwọn 14 yẹn gbogbo wọn yẹn ti tó bí 25 space wà náà àyè wà wọ́n ti ṣe swimming pool fún wọn anything wọ́n ti ṣe sílẹ̀ please jára mọ́ṣẹ́ dáadáa but má bínú náà yẹn sáré yà àbàrà ni wọ́n bọ̀ padà bọ̀ lọ́rọ̀ gay
I want to tell you something. I have a friend though that is from Ede. The father is a custom officer. Ọkọ tó kọ́ fẹ́ láàárọ̀ is a doctor. Òun náà wọ́n kọ sí bàbá ẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀ náà ni. Àmì bàbá ẹ̀ kọ sí ìyá ẹ̀ lọ́wọ́ ni. Mo tẹ̀ fẹ́ sọ níjọ́ yẹn mo fẹ́ rẹ́rẹ́. A lot of things wà mo mọ àwọn èèyàn mẹ́ta ní Ede àti former Prince of Ede. So ọ̀rẹ́ mi yìí custom controller bàbá ẹ̀ jẹ́ tẹ́ bá ti mọ controller tó wá láti Ede. Tó retire àgbà ó ní bàbá ẹ̀ retire náà. Àti pé tó máa ti retire náà máa ti fẹ́ pé 20 years náà. Àti fẹ́ pé 20 years or 19 years tí bàbá ẹ̀ ti retire. Òun ló bí ẹni ọ̀rẹ́ mi yẹn bó ṣe bọ́mọ yẹn ṣe pupa bó ṣe rí náà ni ó sílẹ̀ dàbà ẹ̀ jẹ́ ní ti ẹ̀ sọ ọjọ́ kẹ́ lórúkẹ mo fẹ́ wò pupa báwo ni àwọn ará Ẹdẹ ṣe máa lọ ń they will sleep with some people later they will be ashamed of them pé èmi lẹ fẹ́ lọ rí pẹ̀lẹ́lẹ́. Let me tell you something, if you can be sending your dick to àwọn hookup ladies or let me respect them and call them hookup or àwọn aṣẹ́wó alot or karuwa, let me say it karuwa, you should not be afraid to marry them. Anybody tó bá ti lè sùn pẹ̀lú anybody tó bá ti lè sùn pẹ̀lú ẹ̀, the person you should not be afraid, ashamed to marry the person, or if anything product come from that place you should not be afraid. But some people wọ́n máa sùn pẹ̀lú aṣẹ́wó but they don't want to marry the aṣẹ́wó. They be sleeping, they be having an affair with some people secretly but wọ́n máa dodge wọn ò ní fẹ́ open ẹ̀. Ọ̀rẹ́ mi tí mo sọ tí n bá sọ story ẹ̀ sí ó máa ń wò bí ó wà lórí media. Ó wà lórí media. Because the reason tí bàbá ẹ̀ náà fi reject ẹ̀ nígbà yẹn pé but the father is a custom officer. Ìyá o bàbá ẹ̀ máa ṣe mọ̀ pé àwọn èèyàn tó kàn máa yọ okó kiri. He married somebody that you know but yẹn nìyẹn. Wọ́n kọ òun náà wọ́n kọ sí ọmọ lọ́wọ́ wà gbà Ẹ̀dẹ̀ lórí nǹkan báyìí mo tún mọ another one wọ́n ò gbà Ẹ̀dẹ̀ nǹkan báyìí kọ́ bẹ́ẹ̀ máa ń ṣẹlẹ̀ gan nílùú Ẹ̀dẹ̀ o ẹ má bínú o ẹ má bínú o experience is the best teacher I'm just saying it. So Davido yára mọ́ṣẹ́ bàbá ti sọ pé we are still counting 14 already. Àwọn baby factory ẹ máa ní production tó yẹ pé gbogbo school yìí mọ̀ pàápàá tó bá yá àwọn ẹ máa ka Adeleke 1 to 5,000 that's the grandchild àwọn grandchild tí wọ́n nìkan tí ò dẹ̀ tí tó dẹ̀ ṣe wọ́n they are still counting. And the way the baba even say it go papa ó fọ́nì sí mi pé 14 already and we are still counting. Davido jára mọ́ iṣẹ́ so àwọn ọmọ tó máa ń jọ bàbá wọn you see Davido is one of them. Okay ó ní ọ̀tọ̀ that are very funny mọ́ these days wọ́n fẹ́ pa fóònù yẹn mọ́ ìkọ́ mi ìkọ́ máa pa mí lẹ́rìn mọ́ wọ́n fẹ́ jẹ́ kéyìn mi wọlé kí n má lè sọ̀rọ̀ náà but you know God is our strength you know. Kí ló dé why you shouting kí ló dé the seat yà rí ṣí àrẹ rẹ so èmi tó bá jẹ́ pé tòótọ́ ni nǹkan tí wọ́n ló ṣẹlẹ̀ sí ìyàwó ètò tó ń jẹ tí wọ́n ní wọ́n lé tí wọ́n ní wọ́n ṣe kinní kan you understand if your husband tẹ bá marry kí ni tí bá jẹ́ pé bóyá báǹkì wá gbà á àbí tó bá jẹ́ pé ó dẹ̀ ṣe ó dè dì lọ ọkọ̀ disgrace wọ́n cheat obìnrin yẹn ni àwọn èèyàn máa ń pẹ́ ṣọ́bìnrin yẹn gbọ́dọ̀ lówó tẹ́lẹ̀ ni ṣé gbogbo iṣẹ́ tó ti ń ṣe látijọ́ yìí kò ní lówó kò ní rí nǹkan kan Fẹ́mi náà ò ní benefit tóbìnrin bá ti obìnrin kẹ̀dẹ̀ they know how to fall in love whatever they have like this they will submit it to their husband. If anything happen to that man wọ́n sọ pé gbogbo nǹkan tó níyàn ọkùnrin yẹn lónìí obìnrin ò lógún rí kò ní nǹkan ìbá máa ṣe lójú méjèèjì obìnrin mi náà tún jáde a máa tún condemn obìnrin yẹn so you are not working wọ́n sọ pé ó ní ṣọ́ọ̀bù ó ń tayán ó lè pé kéèyàn máa tó ń jẹ náà small job kò ṣe small job àti mo dé Canada yìí ní Quebec mo ti sọ pé mo fẹ́ lọ ọkùnrin rẹ̀ sàn wọ́n pa iṣẹ́ oúnjẹ ó máa ṣá báyìí ni
bí ilẹ̀ Galilee bí ìsọ Nàìjíríà tọmọ ọ̀dọ́ pọ̀ kò sọ́mọ tó máa gbé wọlé tó bá ti rí pé ó dé bíbàlẹ̀ tó bá ó lè lọ yí mọ́ ẹ lọ́wọ́. You know, it's not like Nigeria that everybody want to be wà rú ọmọ wà á ti lọ kọ ọmọ pọ̀ wà á ti lọ sí lókè àwọn tí ò lè rú ọmọ wọn tọ́ yín wa á máa bá ẹ ṣiṣẹ́ wà á tún gbé wọn sí school wà á tún gbé wọn síbi ìkọ́ṣẹ́. But this place, okay, somebody say Femi Adebayo Ewagbo, ó possible now. Kò kí ṣé òun nìkan ló máa kọ́kọ́ ṣe ni. Kó ba lè to please some ladies àmọ́ ẹni tó fẹ́ to please somebody now ó lè ṣe bẹ́ẹ̀ fún ìyàwó ẹ̀. Kó ba lè please because ìgbà tó máa please baby náà ńgbà yẹn ó disappoint ìyàwó ẹ̀ wọ́n ló ti bí ọmọ méjì àbí mi ìmọ̀ye ọmọ tó ti bí fún. Tó bá kó tó marry ó máa make sure pé tó bá tẹ́ stage kan ọ̀dọ̀ tọ́mọ yẹn bá máa padà marry sí tó bá ti marry wàá mọ̀ pé gbogbo èèyàn tó wà ní ayé we have our flaw we have our good side and bad side. You don't marry the person because of for the good side alone. Expect bad thing also. My daughter used to coach me that, mommy, don't be telling people, don't create, just live life. If you like, even bad thing want to happen, let it happen. So money, God, bad thing will not happen to me suddenly. You have to prepare your mind. But that's why you have to pray. When your mind is telling you that anything can happen in this marriage, you now be praying towards it, and then you get yourself tight also. Not that mama misbehave. Okay, let me tell you another story. When the father of my baby have problem, but any problem níbi iṣẹ́, but eventually only problem. The mother was telling me, everybody was not telling me, hey, leave my gbogbo wọn, including father-in-law, gbogbo ló gbógun tì mí tó ní kí n fi sílẹ̀. Wọ́n wá rí mi bí trouble tó ní. Èmi kẹ̀dẹ̀rẹ́ before I reject any man. Àti woman gan wọ́n ti ṣèkà fún báyìí mo máa ń behave bí ẹni tí ò mọ kankan mo máa ń ní sùúrù but tí bá sọ̀rọ̀ yẹn mo yẹn máa rò pé mi ì ní sùúrù tó bá ti ṣèkà fún mi tó bá pọ̀ gan the only thing mo lè fi express feelings níbẹ̀ I cry a lot mo believe pé if I cry like that maybe it's going to ìwọ máa sọ gravity nǹkan tó ṣe fún mi tó ti ṣe fún mi fún ẹ but some people they don't care you cry. Of cry for your head in it. So everybody was telling me then leave this person alone, leave our son alone. My mother-in-law. Tó bá ti di láàrọ̀ báyìí ogun wọ́ọ̀ gidi ló máa bá mi fà. Aka ọmọ rí. A ní gbogbo àwọn tó láyé àwọn tó ní kíní kankan gbà wọ́n lẹ̀ o lọ́wọ́ Auto Bola. Lọ́wọ́ princess. Ọ̀tí pè mí Auto Bola ń gbà ẹ̀. Adarúkọ mi Bọ́lá o Fọláṣadé o tó bá dárúkọ yẹn tán bóyá èèyàn ò mọ̀ mi torí many people ò mọ orúkọ mi gan princess náà máa ń kọ́ a tún máa dárúkọ á ní princess ní okó ń gbà lọ́wọ́ princess o gbogbo èèyàn sọ fún mi pé kí n fi sílẹ̀ nígbà yẹn wọ́n pè mí láti Ìjẹ̀bú Òde àwọn alára pè mí ajérò pè mí wọ́n ní ìfisílẹ̀ mo ní èmi tí mò ń wọ́ mọ̀ ọ̀gá mi tí mo sọ pé wà ń Ìjẹ̀bú Òde yẹn ó pè mí sí meeting báyìí ó sọ́mà mi sí meeting ọjọ́ náà mo mọ̀ pé lọ́ọ̀yà ni mi ò mọ̀ pé lọ́ọ̀yà ni yí pé mo kọ̀ mọ̀ pé ó ń ta mọ́tò mi mọ̀ pé ó tún ń ṣe lọ́ọ̀ ó tún pé lọ́ọ̀yà ni. ìgbà tí mo ṣàlàyé gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ tán báyìí ó ní kí n fi sílẹ̀ dẹ́wọ́ tí bí mo mọ̀ ní kí n fi sílẹ̀ orúkọ táwọn èèyàn fẹ́ pè mí yẹn wọ́n fẹ́ bà ayé mi jẹ́ orúkọ yẹn èmi kò síbi tí máa lè sọ̀rọ̀ lónìí tó máa gbà mí gbọ́ mo kọ́kọ́ wá jókòó mo rúbà mi mo ní mo mọ̀ nígbà tó ń ṣiṣẹ́ ọdún mo bá sọ̀rọ̀ èmi kọ́ mo kọ́ sí wàhálà fúnra rẹ̀ nígbà tó ń ti bá mi sọ̀rọ̀ tán ní kí n fílẹ̀ tí mo kọ̀ wọ́n bẹ̀rẹ̀ sí wá lọ sọ́dọ̀ tiẹ̀ láti jẹ́ kó lè máa ṣe nǹkan fún mi kò sí nǹkan tí bàbá yẹn ò ṣe fún mi kẹlẹ̀ mọ̀ pé tí máfíà bá wà lórí ọ̀rọ̀ yẹn yé mi lónìí ó ti kú sí láti yé lọ́rùn tó bá ń yé wọn lọ́rùn tó ti yé mo ní mi ní mo ní kò tó bá gbà lọ́nà fún
mo bẹ̀rẹ̀ àdúrà mo ní òkè gbogbo nǹkan tá a ti ṣe tá a ti bìlí pa ti ń ṣẹ́tù mo ní wẹ́ a máa tú ẹrù yẹn sílẹ̀ padà ní a máa tutù mo mú àìdíà ká lọ sí kakú Òǹsọ̀ràndé ibi tí àwọn èèyàn ti lè máa rí wa ìlú òyìnbó ni the ocean that's why ìtàfẹ́ta ilé wa kò sẹ́nibọ̀dì tó support wa torí ẹni tó bá ti support wa ẹni kan ṣoṣo tó support wa lọ́jọ́ tá à ń lọ gbogbo òun náà ni ayé ọ̀la mo sọ pé fún wa 50,000 so èyí tí mo kàn fẹ́ sọ lélẹ̀ wọ́n ní kí n fi sílẹ̀ mo ní èyí tí mo mọ̀ mo ń wá ọmọ àwọn tí mi ò mọ̀ rí gan tí mi ò bímọ tí mi ò lóyún mi ì fi wọ́n sílẹ̀ now wọ́n ti bí ọmọ àwọn èèyàn wá ti bá mi fa wèrè wọ́n ti dà láàmú òun ló ṣe o mo ti ní rí bí ọmọ kékeré despite pé òun ló wọ́n gbọ́nú ẹ̀ wọ́n lò ó ègé sáré mi ì fi sílẹ̀ ó tó stage ó wo ara ẹ̀ báyìí gbogbo èèyàn á máa sọ fún nígbà tá a tún wá kúrò Nàìjíríà pé don't leave this woman o torí ẹ̀ ńgbà tí àwọn èèyàn ṣe títí tí wọ́n ní olóògùn lóbìnrin yẹn ẹ̀rí bóògùn mi ṣe pọ̀ mo máa ń ṣoògùn kan àdúrà mi lògùn mi ojú mi rí gan-an ní ìgbà tó rí pé wọ́n bá mi sọ̀rọ̀ títí tí mi ò gbọ́ wọ́n òun fúnra rẹ̀ náà bẹ̀rẹ̀ sí ń lo ègéza rẹ̀ ẹ mọ̀ kéèyàn gbé obìnrin kó máa ní kó máa bá mi sọ̀rọ̀ girlfriend ẹ̀ kó máa ní kó máa bá mi sọ̀rọ̀ ibi tí wọ́n bóyá àmọ̀rọ̀ tó máa ti parí létí ẹ̀ àmọ̀ nǹkan tó máa ti sọ fún wọ́n lè ní tó bá ti fẹ́ obìnrin tóbìnrin báyìí wà nílé ẹ̀ àjàjà kó lọ pàdé máfíà kan tó ti láìkẹ́ ń gbòòrò wọ́n lè ní tó bá wà lẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí lọ bẹ àwọn babaláwo àtàláàfà tó bá jẹ́ ọ̀dọ̀ wòlíì ló lọ wọ́n máa bẹ àwọn pásítọ̀ sí wọ́n ní tóbìnrin bá ṣe wà nílé ẹ̀ wọ́n lò lè ṣoríire o wọ́n tó bá wà nílé ẹ̀ báyìí tó bá rówó á dẹ̀ ti wá gbàgbé pé ẹni tó ní òun ò lè ṣoríire yìí nígbà tí wọ́n bá yé ẹ̀jẹ̀ tán nígbà yẹn lọ́hùn Ọlọ́run tó wá padà lò Ọlọ́run tó wá gbé padà dìde àwọn èèyàn tó wá padà wá ègé wọ́n tó wá bẹ̀rẹ̀ sí ní sọ fún ẹ torí ẹ̀ when people are talking to you think twice ro nǹkan tó ṣẹlẹ̀ lánàá ro ti jẹta kó ro tèmi kó wá ro ọ̀la don't let people destroy you because of what you are going to eat today and then you destroy your future kò sí nǹkan tó ń fi bẹ̀ mí kò sí nǹkan tí ìgbà tó ń bẹ̀ mí títí ó ṣe ń yé mi púpọ̀ ni kò sí ọkùnrin àwọn olówó Nàìjíríà wọ́n fi bẹ̀ mí leave this person bàtà àkọ́kọ́ bẹ̀rẹ̀ sí kọ̀ tiẹ̀ lọ́jọ́ tó wọ́n sọ fún mi this person is young to you is very low to you is very this to you is very that to you wọ́n bẹ̀rẹ̀ bá mi sọ ní ìgbọ́ ìgbà tó yá wọ́n bẹ̀rẹ̀ sí send àwọn bàbá tó lówó àwọn èèyàn tó lówó tó lè help career mi iṣẹ́ mọ́tò mo ti sọ́rí kò ṣe nìkan I will give you 30 million wọ́n máa yọ dẹ́ pé kí wọ́n sọ pé ó máa fún ẹ ní 300 million to start your business kò ṣe kó lóun fẹ́ yá mi òun fẹ́ fún mi tó bá fún mi níyẹn tí bá ní kò tó lè wá máa yá mi sí kẹ́lẹ̀ mọ̀ pé owó wà ní orílẹ̀-èdè Nàìjíríà nígbà yẹn wọ́n dẹ̀ ń sọ fún mi fi sílẹ̀ kò sí nǹkan tí wọ́n sọ bọ́ títí mò ń sọ fún yín lélẹ́yìí pé mi ì fi sílẹ̀ o torí àdámù mẹ̀mú kò wípé tí n bá fi sílẹ̀ ńgbà yẹn ikú ẹ̀ lè tètè yá ṣé àmọ́ pọ́nmọ́ mi dààmú dáadáa ó dẹ̀ mọ history wa kó tó di pé wá kú ìgbà tó ní ìfilẹ̀ yẹn ọmọ mi ò tí ní mọ story ní tó bá sọ fọ́mọ mi lẹ́nìí ló máa gbàgbọ́ ṣó ti yé torí bẹ́ẹ̀ relationship tó lè dúró ti ọkùnrin yẹn àbí obìnrin yẹn nígbà tó bá ní kò ń ṣe relationship o and again àwọn èèyàn tó ń bú ọmọ yẹn sẹ́ pé ṣé kò ṣiṣẹ́ ni ọkọ ẹ̀ ló ní gbogbo nǹkan bó ṣe wà yẹn kó wà nínú ilé gan
mọ́mì mi ṣiṣẹ́ nígbà tó fẹ́ bàbá mi. She's a business woman. Iṣẹ́ business sí àwọn ṣe náà jọjọ́ ń ṣe. Ìgbà tó fẹ́ bàbá mi, according to my mom, mọ́mì mi ní gbogbo ìgbà tó bá máa bímọ tó yìn bímọ yẹn tó yìn ṣàbíyamọ pé kò ní ṣiṣẹ́. Wọ́n ti gbé màmá mi sórí bàbá mi, wọ́n gbé bàbá mi sórí a lot of condition kó tó lè release màmá mi fún, because the way bọ́n ṣe máa ń ṣe nílùú wa kò sí bó ṣe lówó tó nílùú wa yìí ní Ìkàrẹ́ ẹ máa ṣì lóko ṣáà ni they like business, so wọ́n máa ń ṣiṣẹ́ bíi jàkí. So tí bá rí ọkùnrin kan tó bá ń ṣiṣẹ́ tí ò láìka rẹ̀ tó kàn wà stingy bákan, my dad is not stingy, so any stingy man is not for me. Any stingy man is not for me. My daddy is not stingy to my mommy. Any stingy ọkùnrin tó bá ti stingy it's not for me. Wọn ò ní láti sọ fún mi. Bàbá Bukola yẹn kò stingy. It's not stingy. It's not a stingy man. Because you marry somebody like your father, they may not look like they may not look alike. Wọ́n lè má jọra wọn maybe by height or facial, but ṣó rí ìwà o gbọ́dọ̀ rí ìwà bàbá ẹ̀ nínú ọkọ tó bá fẹ́, torí ẹ̀ tó bá ní bàbá tó bá ṣorí burúkú láyé má gbàdúrà dáadáa o, Ọlọ́run lè kó ẹyọ nígbà tí storm yẹn bá dé o, gbọ́ pé ò ní rí ìwà bàbá ẹ̀ nínú ọkọ tó bá fẹ́ bàbá irọ́ ni. Any stingy man tí ò lè fowó báyàn ṣeré is not for me, because bàbá mi ó máa ń fowó ṣeré ni. He love people. There is no gbogbo iṣẹ́ tí bàbá mi ṣe ìyá súkìá o bó ṣe bá ń ṣe fúnra yẹn bẹ́ẹ̀ ni ó ṣe majority fún àwọn family, kì í family nìkan o, fún àwọn èèyàn. I am telling you, tí mo fi ń dàgbà gbogbo àwọn tó máa ń sọ̀rọ̀ nígbà yẹn gbogbo majority àti bẹ́ẹ̀ kú tó bá rí mi, àwọn set màmá mi, àwọn tí bàbá tó mọ bàbá mi, wọ́n máa sọ pé tó bá rí mi báyìí wọ́n máa sọ pé ikú Bọ́lá jẹ́ ni, what a nice, wọ́n sọ títí di kò sẹ́ni tí mo bá pàdé tí ò ní sọ pé bàbá mi nice, ó tún wà generous. So tó bá ti ní ọkùnrin kan tó bá kàn déédéé wá sínú ayé ẹ̀ tó kàn déédéé sọ pé mi ìwà lè sọ bóyá wọ́n wá change mind ẹ̀ tó wọ́ sí o, wọ́n bá tiẹ̀ change mind ẹ̀ tó wọ́ sí o tó bá lọ́ọ̀fẹ́ pápá ó sì máa ṣe. Mi ìgbúdọ̀ fẹ́ ọkọ tí máa lọ fògùn gbowó lọ́wọ́ ẹ̀ mi ti ẹ̀rí ṣòògùn tí ó ti rí bẹ́ẹ̀ máa ṣe sọ pé olúwa fìfẹ́ mi sọ́kàn ayọ̀ bọ̀bọ̀ yìí o, he must see that ó gbúdọ̀ jẹ́ tó appreciate. Ẹnu ọkùnrin míì tó bá ṣiṣẹ́ fún báyìí tó rí ẹ pé and this lady try o, ìgbà yẹn kọ́kọ́ tó bá mọ̀ ní gbogbo nǹkan ẹ máa dà sọnù sí gbó. Stingy, if you are stingy you are not for me, because my father is not stingy. Kì í ṣe rọ, you must see your father. Torí ẹ̀ àwọn nǹkan tí Délé ṣe tí ò dáa Ọlọ́run ò ní jẹ́ kọ́mọ mi pàdé ẹ̀ nínú ọkùnrin o, ṣùgbọ́n is the next ó wà generous, ó generous. You must marry both of you couple yẹn kò ṣe for good time nìkan ni marriage wà fún. Tó bá bímọ tó múnú yín dùn ẹ ti marry, tí ò bá ń bi tó bínú ni. Some people just marry these days because they just want to show that this is my husband and this is my wife. Look at the way my husband look at the way my wife look, my wife is cute, my this and that. Kò sí ọ̀bọ̀gan tó bá ti fa gbogbo irun ara ẹ̀ tán po wọ́n wá bẹ̀rẹ̀ sí í ṣe makeup fún ní mọ́ àwọn tó tiẹ̀ ń ṣe makeup Nàìjíríà yìí wọ́n máa fáìn ọ̀bọ ìbá rí wọn lórí mídíà. Autodrum ṣebí autocrodome ni àbí autodrum ní ẹ ti bàjẹ́. You must see your crazy. If your father is crazy, you must see it nínú ọkọ ẹ̀. Bóyá bọ̀bọ̀ yẹn náà, bóyá lédì yẹn náà, bóyá bàbá ẹ̀ náà, bóyá ó ṣe bákan. Ọtí ẹ máa ti rí nínú Adébáyọ̀ Sàlámì pé Fẹ́mi Adébáyọ̀ jọ bàbá ẹ̀.
wá gbọ́ pé Femi Adebayo jọ bàbá ẹ̀ ó jọ ojú Adébáyọ̀ Sàlámì ó jọ ní gbogbo àyẹn gbogbo ìyàwó tó wá padà dókòó tó sọ pé ìyàwó lé wọn yẹn gbogbo kádà náà máa dúró sáyé wọn máa lọ sọ wọn oníkálukú and some men Nigeria African men especially Yorùbá Nigeria àti Yorùbá yìí wọ́n máa fi system tó bá tó stage kan báyìí wọ́n máa kọ ìyàwó yẹn sílẹ̀ kó bá lè bá ṣe kí tí láì bá difficult fún wọn báyìí ìyàwó wọn máa kọ́kọ́ fi system kọ sílẹ̀ sódà àkọ́kọ́ máa rún táwọn ọmọ yẹn náà àkọ́kọ́ máa train àwọn ọmọ yẹn àwọn á fi system bẹ́ẹ̀ sí gbòòrò wọn lọ bẹ́ẹ̀ lómi wọn ò níbi tán wọn ò lè handle stress tí stress bá ti wà yẹn ìyá ẹ̀ ló ní wọ́n jẹ́ kọ́mọ yẹn ṣe tọ́ máa a máa gbọ́ a máa fi boasting stingy ẹ jọ̀ọ́ tẹ́ni tó bá fẹ́ account number mi February ni birthday mi at least ẹ ṣáà rí pé gbogbo wọn pọ̀wọ́pọ̀ wọ́n ní kó jí mi lẹ́rù kó ẹrù tán ní kó jí kó yẹ mo sanwó credit yẹn báyìí mo ti fẹ́ máa bẹ̀ sí sanwó credit yẹn padà ní ẹrù tán ní kó jí kó yẹ wọ́n bá ṣe tán máa ní wọ́n gbàdúrà èmi ti gbàdúrà síwájú ọjọ́ ìbí ẹ̀dùn ẹ̀ mo lè sọ don't let anybody use you against me in my kingdom everybody counts and when to go through whatever you sow you reap ni kò ní sọ pé torí you are still young lọ misbehave wà ló yànge bá ti kọjá 18 gan kó má ti kọjá 18 gan wọ́n ní ẹ̀wọ̀n ọmọdé wọ́n ní tàgbà nígbà tí ẹbí ẹ̀ bá lè pardon kínní wọ́n máa fi pé ya yànge o torí nígbà tí mo ti post yẹn pé ọmọ yẹn sọ pé òun address lẹ́nu majority àwọn tó ń kidnap tó lọ ń ṣe ayé assassin sí they are young people torí tó máa arúgbó náà wà náà tó máa sponsor wọn wọ́n pé àwọn tó fẹ́ bí gbèsè yẹn lérí tó fẹ́ gbé sórí gẹ́gẹ́ ó máa young. ebi òun bóyá tòótọ́ ní nǹkan tó ń lọ sọ wọ́n ní it's not working ṣé kò ṣiṣẹ́ kankan ni kò ṣiṣẹ́ kankan ni ẹ jọ̀ọ́ ní Nàìjíríà if I'm not working ó ní àǹtí kan báyìí tó béèrè lọ́wọ́ mi nígbà yẹn ìgbà tí mo fẹ́ fi princess lẹ̀ ó sọ fún mi ó ní princess òun kàn yín máa yí bí princess ṣe máa cope ni ó cope bàjẹ́ òun náà sọ pé ó di kíní kan permanent kíní kan ní Lagos State nígbà kan tíyàwó ẹ̀ máa ń jókòó pẹ̀lú òun àti Sanwó-Olú ìyàwó Sanwó-Olú ìjọ máa ń jókòó tí kò cope ni. I am just telling you that. Ẹni tó bá ti bímọ náà lọ́mọ máa ń yọ lẹ́nu. Ẹni tó bá ti bímọ lọ́mọ máa ń yọ lẹ́nu. Ọmọ tó bá jọ wà bẹ́ẹ̀. Bí ọmọ mi sọ́ọ̀nù mi bó ṣe ṣe gbogbo nǹkan tó ṣe fún mi tí mo wà ní Nàìjíríà tí ò tẹ̀ wo bí tí mo wà ní. Ìgbà tí mo tún dé Canada mo tún pè ń jọ ẹ̀ tó wọ́ọ̀ṣì tó pa fóònù. Orí nǹkan tó fẹ́ fún mi èmi ló jà lórí ìnáwó. Mi ì sọ pé kò wà òkè wọ́n ń ṣòmí gbogbo ṣọ́ọ̀bù ẹ̀ wọ́n ń ṣòmí gbogbo àwọn àti gbogbo àṣìgbètè. Àwọn tó bá jalè wọ́n á máa sọ fún wọn pé wọ́n ṣiṣẹ́. Àwọn tó ṣe wrong thing wọ́n máa pàtẹ́wọ́ fún wọn pé wọ́n ṣe tó right.
àwọn tó bá ṣe right yẹn wọ́n máa ní wọn ṣiṣẹ́. They don't see ẹni tó right tó bá ṣe nǹkan tó right wọn ò rí wọn bí ẹni tó ṣe anything tó meaningful. wọ́n ṣe ní gbogbo kíní yẹn ó lapse gbogbo ẹ̀ ó default gbogbo kíní wọ́n ní issue sí people are abusing that girl. kò ṣiṣẹ́ wọ́n léèyàn ń ta yán tó ń jẹ ẹni kò ṣiṣẹ́ tó bá máa ṣiṣẹ́ ń kọ́ wá ló máa la gìtà àbá má bá wọn gbégedú bá di agbégedú ní igbó. But people just want to blame some people because àwọn kan wà either they are wrong or right they are feel right wọn. Anyway ẹni tó bá ti lè bá aṣẹ́wó sùn tó bá lè nìkan lọ gbé aṣẹ́wó wá nígbà tó ń bá ti ṣetán lórí stage táṣẹ́wó bá bímọ fún ẹ wá gbà ní má jẹ́ kó tiẹ̀ lójú torí nínú bíbélì tábà ní ká máa ṣe lọ́tọ̀ báìbù even gan David nínú báìbù báyìí kò sí nǹkan tí David ò ṣe bí David ṣe ogun nínú bíbélì tó bẹ́ẹ̀ ni bíbélì bí David nínú ó balẹ̀ jẹ́ pẹ̀lú ìráyà ó kọ́ sí wọ́ọ̀ tí wọ́n ní according to Bible tí wọ́n ní wọ́n ń jà lára ìdà tó ṣe pé kò ní kúrò nínú ilé Jésì lẹ́nu láfíìdíwà náà tó kọ́ sí ẹ̀. Okay, so and when you love your children. ẹ̀yin olólùfẹ́ ẹ wo a ò ní rí jù báyìí lọ ó bá tún ṣe ń lọ báyìí a máa bù yín gbọ́ lọ́lọ́kan òjọ̀kan ó dàbọ̀.